Let us pray. Lord, we thank you for this day. Lord, we thank you for another glorious day. Glory be unto your name. Lord, accept our thanks. As we go to your word, go with us. That your word will go out and will be accompanied by your authority. The power of your word will make us whole today and will make us succeed and grant us eternal life. Let the power of your word give light to our lives. Let this your word chastise us. Let your word train us in your paths. Let your word enable us to get to eternal kingdom. Let your word prosper us so that the glories are be ascribed unto you. At the end of everything, count us worthy in your kingdom. Jesus Christ, our Lord and Savior. A fe buruko Olorun ga fun anfani mi ota tun ni lati je ki oro Olorun ko jade lati ipase wa. We want to thank God once again for the word of God through us today. Atawa ti an gbo atawa na ti pe a so Oluwa yo so wa di alabutu. For the listener and the speaker, God will bless both of us. Agbara Olorun oro yi a pin si pa meji a ni igba ta ba wo eyokan ni ose yi a wo pa miran ni ose to mo tori akoko wa. This sermon is going to be divided into two. We are going to look at one portion and the second portion next week. As the whole world and our country look like today, the Spirit of God is giving us another team in this world. The great promise of peace. The great promise of peace. Who can give us peace? Can human being give peace? Can governor give peace? Can the president give us peace? Can the doctor give peace? Nurses or the medical practitioner gives peace. Who can give peace? It's only God that can grant us peace. Perfect peace is in His care. As we look at the book of Isaiah chapter 26, from verse 1 through 4, as we continue there, we continue to make use of the scripture. According to the Bible, and say something about this peace. Peace was mentioned several in the Bible. The word peace was mentioned like 400 times in the Bible. It was mentioned separately. We can even say Bible is the covenant of peace that gives us peace today. In the book of Philippians chapter 4 verse 7, God is a God of peace that is with us. In the book of Romans chapter 5 verse 11, that the peace of God abide with you. In another way, in the book of Thessalonians, 1 Thessalonians chapter 5 verse 23, he's telling us about God, who is the God of peace, that God of peace will sanctify our soul according to those who have believed. We can see in another way, our God is the God of peace. Our God is the God of peace. Son is the Son, the Prince of Peace. Both the kingdom of earth
and heaven will be on his shoulder. In the book of Isaiah chapter 9 verse 6. That God the Holy Spirit is the provider of peace to human generation. When we are talking about the fruit of the Spirit, in the book of Galatians chapter 5 verse 22, that the Holy Spirit is the source of peace. Among the fruit of the Spirit mentioned, peace is among. Apostle Paul is conversant with this slang that peace be unto you. This peace mentioned is not ordinary peace that people are talking about all around. Isaiah 26 verse 3. That you keep him in perfect peace, whose mind stay on you, because he trusts in you. That this peace, the source came from God. That no enemy can be in between the peace of God and man. This peace is a perfect peace. That is the peace that nobody can buy with money. Even when the ways of man pleases God, he will make all his enemies to live with him with peace. And David said, even if I walk in the valley of shadow of death, I fear no evil. In another way, he set a table before me in the presence of my enemy. Because he was at peace with his enemy. When he caught his arch enemy, Saul, he could not even kill him because the anointing of God was upon him. Because the man of peace. When Jesus Christ was given battle in the manger, the angels sung the song in heaven. In the book of Luke chapter 2 verse 19, the angels said, glory be to God in the highest, good will unto man. Glory be to God in the highest, and in the land of peace, good will to man. They believe that this peace of God cannot be bought with money. And so, by scripture verses also mentions something about this. When Jesus Christ was preaching on the mountain, someone on the mountain called Beatitude. In the book of Matthew chapter 5 verse 9 also mentions of peace. James 3:17 also made mention of peace. Timothy chapter 2 verse 2 also made mention of peace. Romans 12:18 also made mention of peace. All these scripture verses mention peace. The golden one that we can hold is that God is the beginning, the Alpha and the Omega. In the book of Isaiah chapter 26 verse 3, that you will keep us in perfect peace, whose mind stay in you. The mind that rests upon the Lord, you will
Keep them in perfect peace. Àlàáfíà yìí lẹ́yìn kí ni o kì í ṣe lè dalẹ̀ fowó rà. This one cannot be bought with money. Ipò lè rà. Ipò ṣiṣẹ́ cannot buy it. Ipò àṣẹ gómìnà ò lè rà. Governor cannot buy it. Ipò ààrẹ orílẹ̀-èdè ò lè rà. Ipò ṣiṣẹ́ of presidency cannot buy it. Ipò alága tẹ alága àjọ ìbílẹ̀ ò lè rà. Even the chairman cannot even buy it. Bẹ́ẹ̀ni ọ̀tẹ̀ jẹ́ bíṣọ̀bù àbí tẹ́gbọ́dẹ̀gbọ́dẹ̀ kó ní jẹ́ pẹ̀lísítà àbí ohun kó Ìjọ ọ̀jọ̀gbọ́n dàpẹ̀ ní pòfẹ́sọ̀ àbí dókítà àbí pé àdẹ́gbàlẹ̀ sọ pé àgẹ́bẹ̀ nìkan tó pọ́nmọ̀ wí dáadáa a ò lè fọgbọ́n orí wa rà. Ẹ̀bùn bí a lọ́yà bí a doctor of philosopher it cannot be bought with money. À ní pé àlàáfíà gbígbé jẹ́ ti Ọlọ́run nìkan. This perfect peace belongs to God alone. Ní abẹ́ orí ọ̀rọ̀ ẹ̀ pé tí àdẹ́gbàgbẹ́ ní ìlérí àlàáfíà tí ó ga jùlọ yìí. This great promise of peace. Lágbà Ọlọ́run a sọ̀rọ̀ ní ayé ẹyọkan iṣu a sọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. We are going to dwell on one aspect of it today. Àyíké alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà pé ta ni ẹni tó wípé ó jẹ́ olùpamọ́ àlàáfíà gan fún ara rẹ̀. The protection of this peace. A lè ní yẹn ní ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kejì òun lábá sọ̀rọ̀ lórí lónìí. We can read this one from verse 1 to 2 of Isaiah 26. Àyíké ipa kejì rẹ̀ ó náà gbọ́ sọ gẹ́bí ẹsẹ̀ kẹta nígbà rẹ̀ bá sọ yẹn ó sọ nípa àpèjúwe àlàáfíà náà. And the second part is talking about the description of this peace. Ẹsẹ̀ eléyìí orí kẹta ọ̀nà ni pé ibi kẹta onípa ìkẹta onípe ó sọ nípa báwo ni àlàáfíà yẹn yóò ṣe rí gan fún ara rẹ̀. The third aspect make mention of condition for this peace. Àrí pé bí èèyàn bá fẹ́ gba àlàáfíà yìí kí ni ó lẹ́ pé yóò ṣe àrí pé ìyẹn náà kò sọ nípa ìpa ìkẹta. Anybody that needs to process this peace, what do you need to do? Ṣùgbọ́n eléyìí ni ìpamọ́ àlàáfíà yẹn ọ̀nà nípa àdébá wa sọ̀rọ̀ sí. The protection of this peace is what we are dwelling on today. Ẹ̀jẹ̀ ká lọ sínú ibi tó yẹ kó jẹ́ kí ni ibi ẹsẹ̀ wúrà wa ta fẹ́ kà lónìí. The golden path that we are dwelling on today. Nínú ìwé Isaiah yẹn. In the book of Isaiah. Orí ìkẹrìndínlọ́gbọ̀n. Chapter 26. Ẹsẹ̀ kìnnì àti ẹsẹ̀ kejì. Verse 1 and 2. Ó kàwé pé ní ọjọ́ náà ni àwọn ọkọ̀ orin yìí ní ilẹ̀ Júdà. In that day, this song will be sung in the land of Judá. Àwa ní ìlú. Àwa ni ìlú alágbára. We are a strong city. Ìgbàlà ni Ọlọ́run. God will appoint salvation. Yóò yàn fún odi àti ààbò rẹ̀. Salvation for wars and bulwarks. O ní pé ilẹ̀kùn gbòdì sílẹ̀. Open the gates. Kí orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá a lè wọ ilé. That the righteous nation which keeps the truth may enter him. Àwọn orílẹ̀-èdè tí ń sọ òdodo kó lè wọ ilé. That the righteous nation which keeps the truth may enter him. Ó gbàgbọ́ dáadáa tí wọ́n bá gbé kí orílẹ̀-èdè Nàìjíríà wá wọlé a ò lè rí bí wọ̀. Even if Nigeria as a country is invited, we cannot even qualify to enter. Orílẹ̀ òdodo onípe kó wọlé. Only the righteous nation will enter. Àdìgbẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí pé olóògùn yóò pa á mọ́ yẹn. That verse 3 that will keep us. Àdìgbẹ́gẹ́ bí kí ni ó ń sọ nípa adábáwò gẹ́bí èdè ètò àtúmọ̀ èdè. According to a dictionary interpretation. Ó sọ pé ẹni tó pé yóò máa bójútó ìbójútó. That cares, nation of cares. Ọlọ́gbẹ́ kí ni ẹni tó pé yóò máa ṣe olùpamọ́ rẹ̀ gẹ́bí èdè. That will continue to preserve and care. Àdìgbẹ́gẹ́ ní eléyìí nìyí a lè rí eléyìí tó pé ó ń sọ nípa pé pamọ́ yìí ní ọ̀dọ̀ Ọlọ́run nìkan. We can see this care and preservation from God alone. Ó ní pé ní ọjọ́ náà. In that day. Ni a ó kọ orin yìí ní ilẹ̀ Júdà. That this song will be sung in the land of Judah. Àwa ni ìlú alágbára. We are the great city. Ìlú alágbára. The great city. Jẹ́ kí ni ti Ọlọ́run. That belongs to God. Ọlọ́run yóò dẹ̀ pé yóò yan odi rẹ̀ àti kíni ààbò yóò wà nínú rẹ̀. That you have God will appoint salvation for wars and bulwarks. A rí pé ní Ọlọ́run yóò pa á mọ́ ní àlàáfíà pípé ni. That the Lord will keep us in perfect peace. Ààbò Ọlọ́run ò sì ní lè ṣí kúrò ní orí rẹ̀. And the protection of God can never be shifted away. Tàbí orílẹ̀ èdè wa lónìí. When we look at our country today. Àbí ìlú wa lónìí. Or our town and cities today. Àbí nínú ìjọgbọ́n fún ayà lónìí. Even in the church. A rí pé wọ́n jiyàn pé níbẹ̀. That people have been kidnapped. Nínú eléyìí ìjà máa wọ ààbò Ọlọ́run ò sí ní orílẹ̀-èdè wa. Definitely there is no protection of God in our country. Àwọn tó bá ṣe ti Ọlọ́run nìkan ni ààbò àlàáfíà yìí wà fún. Only that does God's will this protection is for them. Agbára ààbò àlàáfíà yìí ó wà fún àwọn tó jẹ́ àyànfẹ́ Ọlọ́run nìkan. The protection of God will belong to the elect. Kì í ṣe àwọn tó gbọ́dọ̀ pé ó ń bẹ̀rù ní gbogbo ìgbà tó pé ẹ̀rù máa ń bà wọ́n. No those set of people that suffering always. Àwọn ìyọ̀dé pọ̀ Ọlọ́run gbogbo ní pé àwọn tó máa wọ ìjọba Ọlọ́run nínú ìwé ìfihàn orí ìkẹ́ 19:1 lẹ́sẹ̀ kìíní ẹ̀ ó ní kì í ṣe àwọn ojo.
In the book of Revelation chapter 21, he said those that will enter the kingdom of God, they are not cowards. They are not the people that are cowards. It's not the set of people that will delete temptation like this, they will derail from the back. This time that people could not go to church. Some people even deny their faith. Some people, they are being wicked in faith. They are not even fighting the peace of God. Oh, sin, and they don't even know that God is alive to perfect everything in their life. God is ready to do everything that pertains to our life. If you allow Him to give us that perfect peace, we want to consider some other subtopic. What was the mention of God concerning His living? And the way God does His wonders when His peace is in one life, that the life of man will be aligned with God. In the book of Exodus chapter 19, verse 3-6, and God told the Israelites that look at what I did to Egyptians because of you. If you can be faithful and obedient, that I'm going to turn you to greatness and you are going to be my loving one. Are we a loving one to God? Do we obey God's command? Some people enter into sickness because of disobedience. Don't commit fornication and they will commit fornication and they will contact disease. Don't steal and the person stole it then as a result of that. And some other immorality that can even invite cause into one's life. And I pray that God Almighty will heal all the sick in Jesus' name. The sickness that you are suffering of, are you not the one that invited it yourself? Or the sickness just came. If that one is a human attack, that one can be solved by prayer. But the self-infected one can be difficult. Don't eat this, don't eat that, and that one is what you are going to choose. Some people kill themselves gradually before the reading. For those of you listening to me today, we will not even push away the peace of God from our life. If we talk of Joshua that took the Israelites to promised land, he himself in the book of Joshua chapter 4 verse 1 to 9, when they want to cross the Jordan, he made the 12 tribes of Israel to hold one stone. He doesn't explain the reason for them. By the time they cross to the other side, he said they should gather the stones. That this one will be a mark that God's living is among them. That they will continue to relay it to the coming generation. Let me ask you, parents listening to me now. Do we even tell our mistake to our children so that they will not fall into even we parents, are we not even because of our misdeed take away peace of God from our children? Even the problem that our children are encountering, are we not the cause? Delay and procrastination of success, are we not the cause? Let us think about that. Samuel himself. He enabled the Israelites the presence of God among them. In the book of Samuel chapter 2 verse 12, when
When God did wonder in their life, ni Mispa. It at Mispa. Ari pe kini o kilo le ko ma se oni pe o ra fi amo won kon fi lele oni pe ni ni Oluwa ran wa lowo de Ebenezer. And he said a pillar and said, this is where God has helped us, Ebenezer. Ija Ologe be yan ga de ma je ma so pe Oluwa ti ran mi lowo bi. Do we mention that God helped us? Ija de o Olorun fun ara je olotito ninu aye wa. Are we believe that God is faithful in our life? Jo ba je olotito ninu aye wa. If God is not faithful in our life, e wo ri we je ka wo awon te ko mu to ne ko ka number kino number COVID-19. Let us look at these people that the closest their numbers of COVID-19. Ba ye ka ta be o ti di million bayi. As they mention which numbers, ko kan o, it never concerns you. Mo so ni ba kan ri ninu wasika. I made mention in one of my sermons. Be igba ti COVID-19 igba de pe kino o ta le we ni baby wa iyan o de ko kan ara le re oni rara. When one epidemic came, it never come to your house. HIV kan na ni ba na. When HIV came, it never be your portion. Be are ke kino a orisisi awon aisan me ko de ku ti wa to ti lo ko kan. The Lassa fever, the Ebola and all other things never come to your dwelling. Ṣùgbọ́n máa wọ ẹlòmíràn gẹ́gẹ́ bí ẹnìkan bí ó lè kó ní àrùn kárùn kan kì yóò sún mọ́ ilé rẹ̀. I concern the promises of God that no epidemic will come near your dwelling. A tún máa ṣàròyé pé Ọlọ́run fúnra rẹ̀ ọ̀gbọ́n ti wà dáadáa. And we even complain that God never answer prayer. Ìwàláàyè Ọlọ́run dẹ̀ ó máa ń fún wa ní ohun tí a lè pa pè ní ó máa ń fún wa ní ìbùkún. The presence of God gives us blessing. Oluwa yoo ran enikankan wa lowo. God help us. A ri pe agbara Olorun wa ninu alaafia ti a so yi. The power of God is in this that we made mention. A ri pe agbara Olorun wa ninu alaafia ti a so yi. The power of God abide in this peace that we are talking about. Agbara Olorun yi o na le ko wa ninu aye wa loni. That power of God is in our life today. A le ri Jesus Christ gẹ́gẹ́ bí ọmọ aládé alaafia. We can see Jesus Christ as Prince of Peace. Ìwàláàyè rẹ̀ ń bẹ nínú ayé mi. His presence is in my life. Ó bẹ nínú ayé yín. It's in your life. Ó bẹ nínú ayé ọmọ yín. It's in the life of your children. Ó bẹ nínú ayé ayé àtọkọ yín. It's in the life of the husband and the wife. And it's in everything that belongs to us. But if Allah, your Lord, about it, Allah, but when we did not allow the presence of God, Allah, see, the perfect peace will be absent. I don't know about my well, the mirror, but you get say, yeah, put it, you go, Jordan. Look at some life, we will not up to 40 years. Because nothing allowed the presence of God. Because God Christ, he gave me all the Jesus Christ as Lord and Savior. Because he's been here, he's been here, that person will be looking older than even 60 years old person. Nítorí pé ìgbésí ayé rẹ̀ ò sínú Kristi. Because his or their life is not in Christ. Gẹ́gẹ́ bá wa wo ìgbésí ayé ẹja pè ní Dánìẹ́lì. Look at the life of Daniel. A rí pé pàdé pé wọ́n kó àwọn ọmọ kékeré jọ ní ilẹ̀ Babilọ́nì nígbà náà. When children were gathered in the land of Babylon. Torí pé ìwàláàyè Ọlọ́run wà nínú ayé wọn. Because of the presence of God in our life. Àwọn ọmọ kékeré nìkan máa fún ọ ní ẹ̀wà, ẹ máa fún wa lóúnjẹ aládùúgbò. He then give forth our beings alone, don't give us a king delicacy. Ìgbà tó máa di ọjọ́ ìbẹ̀wò gan fún ara rẹ̀. On the day of visitation. Bíbélì jẹ́ oyè ọdún pé ẹ̀wà àwọn ó dára ju kí ni ó dára ju tàwọn ọmọ ọmọ ìbílẹ̀ tó ń jẹ oúnjẹ àdídùn. Bible made us understand that their beauty is even more than those that hear earth king delicacy. Ó fẹ́ ká tẹ̀ka wo gbèsè ayé wa dáadáa. Let us consider our life. Ǹjẹ́ ìwàláàyè Ọlọ́run bẹ ní ayé wa? His presence of God in our life. Ǹjẹ́ agbára rẹ̀ ń ṣe nínú ayé wa bí? His power working in our life. Ǹjẹ́ Ọlọ́run gẹ́gẹ́ nìkan ìjà rìn lójú ọ̀nà rẹ̀? Are we even working on his way? Ǹjẹ́ ìgbésí ayé wa ń wo Ọlọ́run? Is our life pleasing to God? Ǹjẹ́ ayé wa gẹ́gẹ́ nìkan ìjẹ́ ìwàláàyè rẹ̀ bẹ́ẹ̀? Is our life welcome the presence of God? Ṣé a bá wo gẹ́gẹ́ bí kíni wo ní Àìsáyà gẹ́gẹ́ nìkan? Nígbà tó pé wà láàrin pé kíni o tó dẹ̀ pé ó ṣe ìránṣẹ́ yẹn mọ́ ọ̀pọ̀ tirẹ̀. When he continued doing the work and people never listened to him. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ oyé wa nínú ìwé ìwòlé Àìsáyà orí ìkọkànléní ogójì. In the book of Isaiah chapter 48. Ọlọ́run tí wọ́n sọ̀yà fún sì fún ní ìgboyà. God gave him assurance. Nínú ìwé ìwòlé Àìsáyà orí ìkọkànléní ogójì. Isaiah 41. Ẹsẹ̀ kẹwàá. Verse 10. Ó ní ìwọ má bẹ̀rù. Fear not. Nítorí mo wà pẹ̀lú rẹ. For I am with you. Má fòyà. Be not dismayed. Nítorí èmi ni Ọlọ́run rẹ. Because I am your God. Ó ní èmi ó fún ọ ní okun. I will give you strength. Nítòótọ́. Yes. Èmi ó ràn ọ́ lọ́wọ́. I will help you. Nítòótọ́. Yes. Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. I will uphold you with my right hand. O ní pé ní ẹnu àkókò tó gbé ìdí ń jà tí wàhálà ń bẹ tó wà bẹ́ sílẹ̀ nínú àgbáyé lónìí. When there is a time of epidemic and trouble in the world today. Ọlọ́run náà fún wa ní ìfọ̀kànbalẹ̀ bóyá fún Isaiah ní ìfọ̀kànbalẹ̀. God is giving us as far as he gave to Isaiah. Gbogbo eléyìí tó ń gbọ́ kódà ìkó ti di thousand miles ti di thousand kò kàn. All the thousands of affected people does not concern you. Pé àwọn oyè báyìí ló ti kú kò kàn. The numbers of death are not concern you. Ṣé oyè báyìí lẹ́gbọ́n náà fi pamọ́ sí yàrá ìpamọ́ kò kàn. These people, certain numbers of people who are quarantined never concern you. Ó ti sọ pé má bẹ̀rù. Ṣé fear not? Tí ọ̀rọ̀ ọlọ́run máa lọ pé má bẹ̀rù. When the word of God say
fear not. Oh, funny boy, it's giving you assurance. Because I am talking about people who are those that fear, they are under the captive of because I am with you. Be not dismayed. I am your God. I will give you strength. Yes. If you are, I will help you. Yes. If you are forward, I will uphold you with my righteous right hand. The right hand of God does marvelous things. Because His presence is in your life. Are you ready to allow God in your heart? Are you ready to allow the strength of God? Are you ready to abide by His peace? If you allow Him, this wonder is going to happen in your life. It is our comforter as a believer. When we believe Him, He will give us strength and power. And the book of John chapter 14. Verse 27. Is my peace given unto you, not as the earth giveth? If you go to hospital without money, they will not attend to you. Even the people that need oxygen, they buy it. Even the bed that you lie, you are going to pay for it. But when the peace of God comes, you don't buy it. This peace will perfect everything that concerns you. We must believe this word of God. And acknowledge that His presence is in us. His power is in our life. As I conclude, He said He will keep us in perfect peace. The heart that depends on God. In the book of Hebrews chapter 13, verse 5. That your heart will not be cleaved unto the love of God. What you have, be contentious with what you have. For He Himself has said, I will never leave you, nor forsake you. When you are passing through one problem now, this is the promises of God for you, that your life will not be cleaved to the love of God. Be contented with what you have. Because God gave us as far as Himself, that I will never forsake you. I will not leave you. I will not forsake you. God will not forsake us as Himself. When we have confidence in God, in our country nobody bears name. They only look after wealth and money. The somebody that will put in charge of captive thieves. And this money are confiscated property, it only give little to government and pocket the rest. Oh, no, you have paid sheep to the pony, or called you to the pony, or let the woman be poor, only to me. That you will even mention all the properties he has already amassed for himself. And as a man of God, I just look at the name of the man. That even the name of the generation that they put into the mouth. The man of God knew one rich man that was thinking they rich. That if they can't come and enter the money, it will be fed and okay and get out. And I went for one particular occasion in Lagos. The person that accommodated us, there we should climb the and now for us one particular house. And we said we don't know the owner. And he made mention of the owner. And this person had a sheep. It was not only a sheep. Even the aircraft. They even printed daily.
companies. Àti àwọn kọ̀mínà tó kó ní tóní tóní tó pọ̀. And some other companies that belong to him. Ṣùgbọ́n ọjọ́ yẹn ohun tó yẹ kó jẹ́ ìyàlẹ́nu fún mi. What marvel me that day? Òhun níbi tí ẹja pè ní gate man wà nìkan ló yẹ kó dán. Where the gate man reside only clean. Gbogbo fèsì bọ́ọ̀dù ilé yẹn pátá ni igbó ti ń wù bẹ́ẹ̀. All the past look of the house is no longer good. Orúkọ àwọn rẹ̀ gan àti ẹ̀gbọ́n ti dà rẹ̀ mọ́. The name of his children were not mentioned anywhere. Orúkọ rẹ̀ parun pẹ̀lú rẹ̀. Even his name was buried with him. Ìyẹn sọ fún pé tó gbé àlàáfíà Ọlọ́run sí nínú ayé rẹ̀. Because it tells us that the peace of God is not in this life. Tó bá kó fi ayé rẹ̀ fún Kristi ni tó yẹ kó dẹ̀ kó tọ̀ ọmọ rẹ̀ ní ọ̀nà Ọlọ́run. He trained the children in the way of the Lord and gave his life to Christ. Orúkọ rẹ̀ yóò wà láéláé. The name will establish forever. Jésù ló yẹ kí olóòlè yẹ kí orúkọ wa kó wà láéláé. Only Jesus can make our name to be a city forever. Àlàáfíà wa yóò wà láti ìrankàn dé ìrankàn. And our peace will transcend from one generation to another. Mo gbà lára pé nínú agbọ̀ngàn Ọlọ́run a ò ní dí àlàáfíà ìdílé wa. And I pray that we will not reduce the peace of our family. Ayọ̀ Ọlọ́run yóò sì jẹ́ tiwa. And the joy of the Lord shall be yours. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Ayérayé agbọ́n ọ̀rọ̀ rẹ lónìí. Everlasting Father, we've had your word today. Fún àlàáfíà pípé rẹ sáyé wa. Send your perfect peace into our lives. Lẹ́nì kankan wá dọwọ́ rẹ olúwagbéwarú pẹ̀lú ọ̀rọ̀ rẹ. Each and every one of us uphold us with your word. Má jẹ́ kí a fún wa ara wa ba àlàáfíà ara wa jẹ́. Oh, no personally spoil our peace. Àlàáfíà ìdílé wa má jẹ́ ó parẹ́ lórí ayé wa. The peace of our family will not vanish upon us. Ẹ jùwà fún ògbó yín. Uphold us for your glory. Ìyanu ayé wa. Do wonders in our lives. Àìsàn búburú wà lóde má jẹ́ ó kàn wá. The epidemic outside now will not be our portion. Ọkàn agbọ́kànlé olúwapàwá mọ́. As we depend on you, keep us in poverty. Hide us under your shade. At the end of everything, count us worthy to reign with you. Glory be to your holy name. Jesus Christ, our Lord and Savior. Amen. Amen.